Amope aro tai gogo da bele ja podu o ase se tun se Alhaja mo upe mo ba yin dupe lowo alawura bi poju yin tun rodo Wasilat ya mo pe Olorunjuedalo e ko ase ye to ni aya Ibrahim ko la wole ayin de Pedro won owo wenu mi Amope ti okunrin ko lona to ni bi eleyo jaye ni to ni bi eleyo jaye ni ati jade ye ni aya Ibrahim won owo wenu mi woni o mo Alhamdulillaih to yo pe loye ledu mare bi odun ba ti fani ni de aye Amope o mo pe opo la jobi yin ti won be lo ti futu ti mo le di de opo tun la jobi yin ti won ti re wale asa ni ojo toni Amope o fi yo won se bo fi gorupo ledu mare o ba gani Amope mo pe asa latu ni ma se o ti re wa wa mi wa ala ni ma si ogun aye mi ase enu ope mi ko ni kan lai lai enu ope mi ko ni kan lai lai o asa latu ni ma se o ti re wa mi wa Amope oju mo re lode toni o Amope o ma alake jobi o iya be bi mo re ni keje asa bi mo gbogbo wenu bi iya mo bo laji si sojo obi lo ni la wa ki iya gani ati ya bi bo la ti sojo obi lo ni mo wa ki iya kudura ti abe o iya irisi oke ti sojo obi lo ni o po odun o ni ri o gbe sonu bi se bi omo ni soju su ko gbogbo won la se le nu wa re o ba omo baba wa baba ya di sa de ku jo si ale ni awon baba re to bi olomo ganga Amope o Alhaja Wasilat Olorunjuedalo o ya jade ni awon baba re leti ya egba alake jobi ni se ni awon baba re to bi olomo ma alake jobi omo ro lo ja Amope le aro ta igomo da bele ja bobo doko ko ti wa le bi o Akwa be ko re mo bi we lo worin
Bye.